Àmì ohùn la máa ṣiṣẹ́ lé lórí lónìí, ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi ẹ kú dédé wòyí. Àmì ohùn tí àwọn olóyìnbó máa ń pè ní tones in Yorùbá, àmì ohùn ní ti èdè Yorùbá. Oríṣi àmì ohùn mẹ́ta òun ni a ní: àmì òkè, àmì ìsàlẹ̀ àti àmì ohùn àárín. Kí tilẹ̀ ni àmì ohùn? Àmì ohùn ni àmì tó ń lọ sókè sódò ohùn ènìyàn nígbà tí a bá ń sọ̀rọ̀. Àmì ohùn ni àmì tó ń Mo sọ fún wa wípé oríṣi àmì ohùn mẹ́ta òun ló wà: àmì ìsàlẹ̀, àmì òkè àti àmì ohùn àárín. Àmì ìsàlẹ̀ òun ni àwọn olóyìnbó máa ń pè ní grave acute accent. Àmì òkè òun ni high acute accent. Àmì àárín, a kì í fi àmì àárín hàn gẹ́gẹ́ bí a ti rí lójú pátákó ìkọ̀wé wa ń bí. Àmì òkè, a máa gbé ohùn wa sókè nígbà tí a bá ń sọ̀rọ̀. Àmì ìsàlẹ̀, ohùn wa máa wà ní ìsàlẹ̀. Àmì ohùn àárín, ó máa wà ní àárín méjì, kò ní lọ sókè, kò ní lọ sí ìsàlẹ̀. Bákan náà báyìí, orí fáwẹ́lì nìkan la máa ń fi àmì ohùn lórí. Orí fáwẹ́lì nìkan òun ni a máa ń fi àmì ohùn lé lórí. Ìyẹn ni a, e, ẹ, i, o, ọ, u. A, e, ẹ, i, o, ọ, u. A máa ń fi àmì ohùn sí orí kọ́nsọ́náǹtì, ṣùgbọ́n á jẹ́ kọ́nsọ́náǹtì àṣesílébù. Ìyẹn ni mí àti ní. Mo ti ṣàlàyé yẹn síwájú nígbà tí a ṣe sílébù èdè Yorùbá. Mí àti ní tí wọ́n bá ti lè dá dúró bí odindi sílébù, wọ́n á gba àmì ohùn lórí. Bákan náà, a kò ní gbàgbé pé tí a bá fẹ́ fi àmì ohùn sí orí ọ̀rọ̀ Yorùbá, iye sílébù tí ó bá wà ńbẹ̀, òun náà ni iye àmì ohùn tí ó gbọ́dọ̀ wà lórí àwọn ọ̀rọ̀ Yorùbá. Fún àpẹẹrẹ, sókè, àmì ohùn méjì ni sókè, ó jẹ́ sílébù méjì. Mí, dò, mí, dò, ń, ǹ, ń, ǹ, ń, ǹ. Mo sọ fún wa pé fáwẹ́lì àìrọ́múpè nìkan la máa ń fi àmì ohùn lé lórí. Àwọn ni a, e, ẹ, i, o, ọ, u. A, e, ẹ, i, o, ọ, u. Ìkejì tí a máa tún fi àmì ohùn lé lórí ni kọ́nsọ́náǹtì àṣesílébù mí àti ní. Mí àti ní tí wọ́n bá ti lè dá dúró bí odindi sílébù. Mí àti ní tí wọ́n bá ti lè dá dúró bí odindi sílébù. A fún wa ní àpẹẹrẹ díẹ̀ ń bí. Bá, mo bá Ọlá. Mo bá Ọlá ní ilé tàbí mo bá Ọlá ní ọjà. Bá, ń, mí. Àkíyèsí fi hàn pé tí a bá fẹ́ pe mí yìí, ikùn wa máa fẹ̀. Mí, mí. Bá, to hide. Bá, ré. A kì í fi àmì ohùn re, a kì í fi hàn. Ṣùgbọ́n pé a fi sí, ìyẹn ò túmọ̀ sí pé kò sí níbẹ̀ o. Ó ní iṣẹ́ tó ń ṣe. Bá, ré. Bà, to cover something. Bà, dò. Dá, mí. Ní báyìí, ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ díẹ̀ sí lórí àwọn àmì ohùn yẹn títí dìgbà míì tá a máa tún fi pàdé. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ díẹ̀ sí. Díẹ̀ nínú àwọn àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ onísílébù kan tí ó fi àmì ohùn hàn nìyí. Kọ́, to build. Kọ́, mí. Kọ́, ré.
ìyẹn a kì í fi àmì ohùn àárín a kì í fi àmì ohùn àárín hàn gẹ́gẹ́ bí mo ti sọ fún wa ṣáájú. Kọ̀ refuse kọ̀ dò wá mí wà available wà dò yán sprinkle yán mí yàn to appoint yàn dò ré ìyẹn kò lámì. Díẹ̀ nínú àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ onísílébù kan tí ó ní àmì ohùn lórí nìwọ̀nyí. Ní báyìí ẹ jẹ́ ká lọ wo àwọn ọ̀rọ̀ tó ní kọ́nsọ́náǹtì àṣesílébù nínú. Kọ́nsọ́náǹtì àṣesílébù nínú. Ṣé mo ti sọ fún wa nínú àwọn àpẹẹrẹ wa pé ó máa jẹ́ kọ́nsọ́náǹtì àṣesílébù tó bá ti lè dá dúró bí odindi sílébù. Tó bá ti lè dá dúró bí odindi sílébù, ó máa gba àmì ohùn lórí. Ní báyìí ẹ jẹ́ ká wo àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ tó ní kọ́nsọ́náǹtì àṣesílébù nínú. Ní báyìí àpẹẹrẹ ọ̀rọ̀ tí ó ní kọ́nsọ́náǹtì àṣesílébù mí àti ní kọ̀ ǹkọ̀. Níbí ó jẹ́ kọ́nsọ́náǹtì àṣesílébù, bákan náà ó dúró gẹ́gẹ́ bí odindi sílébù nítorí lè jẹ́ àpẹẹrẹ sílébù ọ̀rọ̀ mẹ́ta kọ̀ ǹkọ̀. Dò. A rí ẹ̀ pé níbí ó gba àmì ohùn lórí. Bákan náà ó jẹ́ ara kọ́nsọ́náǹtì ni kì í ṣe fáwẹ́lì. Fáwẹ́lì tí a ní a, e, I, o, u nígbà tí ìtókù jẹ́ kọ́nsọ́náǹtì. Ṣùgbọ́n lára kọ́nsọ́náǹtì láti rí kọ́nsọ́náǹtì méjì tí ó ti lè gba àmì ohùn lórí. Òun la máa ń pè ní kọ́nsọ́náǹtì àṣesílébù mí àti ní. Tí ó bá ti lè dá dúró gẹ́gẹ́ bí sílébù. Kọ̀ ǹkọ̀ níbí ó dá dúró gẹ́gẹ́ bí sílébù kọ̀ ǹkọ̀. Dò. Àpẹẹrẹ kejì ni gọ̀ǹgọ̀. Òun náà dúró bí sílébù. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ Yorùbá òun ló máa ní kọ́nsọ́náǹtì àṣesílébù nínú. Tá bá wo ọ̀rọ̀ tí mo kọ sójú pátákó ìkọ̀wé wa, ohùn rédò. Níbí kò sí àmì ohùn lórí ibi nítorí pé kíni kò lè dá dúró bí odindi sílébù. Bákan náà níbí ń lọ ó dá dúró bí odindi sílébù níbí ń lọ mí re torí pé kò sí àmì ohùn ní ò sọ fún wa pé kò sí àmì ohùn lórí ẹ̀. Mo sọ fún wa pé a kì í fi àmì ohùn àárín hàn nínú èdè Yorùbá. Níbí bá ń sọ̀rọ̀ tí a bá ń sọ̀rọ̀ nígbà tí a bá ń mí sọ̀rọ̀ dòdò. Mo sọ fún wa pé kọ́nsọ́náǹtì àṣesílébù yìí máa gba àmì ohùn lórí tí ó bá ti lè dá dúró bí sílébù nínú èdè Yorùbá. Àpẹẹrẹ tó tẹ̀lé ni gọ̀ǹgọ̀ dò. Òroǹbó òroǹbó ó jẹ́ àpẹẹrẹ sílébù mẹ́rin. Onísílébù mẹ́rin ni òroǹbó dò mí òroǹbó àpẹẹrẹ sílébù mẹ́rin òun lèléyìí jẹ́. Bákan náà aláǹgbá lizard
aláǹgbá, aláǹgbá. Àpẹẹrẹ sílébù mẹ́rin ni aláǹgbá, re mí dò mí, re mí dò mí. Aláǹgbá, aláǹgbá. Níbí ó dá dúró ní àmì ohùn lórí torí pé ó dá dúró bíi sílébù. Iye sílébù tí ó bá wà nínú ọ̀rọ̀, òun náà ni iye àmì ohùn tí ó máa wà lórí ọ̀rọ̀ náà. Báńgbádé, báńgbádé, mí, re, mímí. Níbí kò sí àmì ohùn bẹ́ẹ̀ nítorí pé àmì ohùn àárín ni, a dẹ̀ kí n fi àmì ohùn àárín a kì í fi hàn nínú èdè Yorùbá. Báńgbádé, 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 mí, re, mí, re ló wà lórí mí ń bí. Gbádé, mí, re, mímí. Tó ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi, níbí òun ni a máa dúró sí fún ti tòní. Nínú fídíò wa tó ń bọ̀, a tún máa ṣe iṣẹ́ púpọ̀ lórí ọ̀rọ̀ onísílébù 3, 5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Títí ìgbà tí a máa fi pàdé nínú fídíò wa tó ń bọ̀. Ire o!